Kí ló mú lórí pẹpẹ? Kíní tí bàbá wa ní kí n mú wá ni. Kí ni àbá rẹ ní kó mú wá? Àwọn náà júwèé ibi tó wà fún mi. Bàbá rẹ wo ló júwèé ibi tó wà fún mi? Ìyá wa tẹ wá ń dúró òde fún mi. Olè ni ọ́. Olè ni ọ́ dàbọ̀ yìí. Ìyá wa ibi ìṣòlè o. Yálà Jímù, ọ̀yà gbéra lẹ̀ kó dìde. Lẹ́nu rẹ̀. Ẹ dákun wọn ní kókókó làárọ̀ fún àdítí o. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo bá sọ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Wípé tó bá ti pé ọmọ ogún ọdún. Tó bá fẹ́ yẹn kọ́. Ẹ má jẹ́ ọyẹ́ fúnra ara rẹ o. Ẹ̀yin fúnra lára yín ni kẹ́ ẹ̀yin ọkọ fún. Ọkùnrin tó bá wù yín ni kẹ́ ẹ fi lé lọ́wọ́. Ẹ má jẹ́ ọyẹ́ fúnra ara rẹ o. Tó bá dán wò yọ lẹ́yìn o. Yọ lẹ́yìn o. Ìjọ rántí ọ̀rọ̀ yìí rárá. Tí a mọ̀ pé wọ́n ń bẹ̀ fún wa nígbà tá a lè ṣẹ̀bí mọ́. Èmi ti gbàgbé. Ṣé irú ọ̀rọ̀ báwọn ṣe é gbàgbé? Àmọ́ bẹ́ẹ̀ tí wàá sọ yìí, bóun bá gbàgbé wọn ràn létí. Ẹ wò ọwọ́ àlàáfíà yín báyìí ni kẹ́ ẹ jù. Má fi jẹun o. Yóò dín dín ọ̀rọ̀ bí ọ̀gbọ́dọ̀ sọ ni. Olóògbé àti ìdíkà jèrè ọmọ. Àṣẹ àṣẹ. Màá jèrè rẹ̀. Àṣẹ. Ọkọ mi àdúfẹ́ yóò dáa fún ọ, ó sórí ilé o. Wọ́n jèrè ẹ o. Sórí àwọn ọkùnrin àbàyè. Ẹlẹ́tàn ni wọ́n o. Kò sì sírù rẹ lábàyè. Wọ́n mọ̀ pé ọ̀dà gan-an ni. Sọ wá rí gbogbo wọn wà máa sọ pé àwọn fi ọ, àwọn kọ́lé fún ọ, àwọn ra mọ́tò fún ọ. Irọ́ ni o. Sórí tí wọ́n bá ti lè rí yàn pẹ́rẹ́ báyìí, èèyàn ti tẹ́, èèyàn ò ní yí mọ̀. Ìwọ ló múra rẹ sírímú. Wọ́n dá wọn lóhùn, wọ́n mọ̀ tán, èmi ni wọ́n fi ọ, èmi ni wọ́n fi ọ. Wọn ò ní yàn wọ́n fẹ́ tán yàn kí wọ́n rí yàn ní. Wọ́n bá sì lè rí ọtán báyìí. Wọ́n parí, wọ́n bá ti à ń kọjá lọ. Wọ́n á máa fi ọ̀sẹ̀ lẹ́yà. Wo kí wọ́n lè sọ pé kẹ́wù ẹ̀mẹ́ta tó ti rí ọ̀nà. Èkejì náà lè ṣe bá sọ pé yàn ti dẹ lẹ́yà. Fáàrí wo lèèyàn wá fẹ́ ṣe lójú ẹni tó ti rí yàn. Dákun ọkọ mi, mo bí ọ wo bàbá rẹ. Sórí nígbà bàbá rẹ tó fi lé mi. Olórí ibú wo nù? Wẹ́rẹ́ wo nù? Kábíà fún ọ, ó sọ ibú mo ṣe ń lẹ́kọ̀ọ́ mọ́ pánà mi. Ó ṣòfò ní mo ṣe ń lẹ́kọ̀ọ́ mọ́ pánà mi. Ó lè jẹ́ kan náà ọmọ àbáyé ni. Ẹ má ṣe pé mọ́. Ní wọ́n wà máa lẹ̀kọ̀ọ́ mọ́ mi ní pánà. Ẹ má ṣe pé mọ́. Àgbàlagbà ní ẹ wọlé lọ. Ẹ wọlé lọ. Níbo lọ sọ fún mi lẹ́ẹ̀kan pọ̀ fẹ́ lọ? Ọ̀dọ̀ Àṣàkẹ́ni. Ọ̀dọ̀ Àṣàkẹ́ni. Ọ gbọ́dọ̀ pẹ̀ kọ́ bá ń kíyà rẹ̀. Ó ti gbọ́. Lórí burúkú wọn máa balẹ̀ kùn mí jẹ́ wọ́n máa lẹ ilẹ̀kùn mi lóko. Mo ń bọ̀ mi ní pẹ́. Àdìo Àkànní n tó ń ṣe bí mi mo ṣe tó bí ọ̀nà. Bẹ́ẹ̀ni ọba wo òkè wá yẹn. O kò ní bínú ni àyè sábàtì ni òjì aráyọ̀kẹ́ rẹ o mọ̀ wà bínú mọ̀ bínú. So orí tó o bá lọ bínú sí mi ní ìsìnkú ló fẹ́ tì mí sí àwọn jẹ̀bù rẹ. Kò lè yó mi, mo jẹ́ ní ọba ń wá jẹ̀bù rẹ kankan. Kò sẹ́ni mọ́ jẹ̀bù rẹ tí máa yó. Ọ̀dà tẹ̀jẹ́jẹ́ tó sọnù. Tẹ̀jẹ́jẹ́. Ọ̀rọ̀ kan sì ń gbé mi nínú tó jẹ́ kí n wá bí o. Láti bí òṣùpá mẹ́ta mo fura pé èrè oko tá à ń rí ní ìsìn kò tó bí òṣùpá mẹ́ta ń sẹ́yìn èrè oko wa ń kéré wọ́n ò pé kí ló lè fà á. Àkànní ó mọ̀ kó àfiyèsí o fiyèsí gidi ibi tó oró kan lé mi oró kan débẹ̀ o. Èmi ní làákà ẹ. Mo gbà pé o ní làákà yìí àmọ́ ṣé wàá sọ wọn kan fọ́ kí n mọ̀ pààrọ̀ fún ọ. A ti wà nù ìlú iná ní ìsìn ilẹ̀ ti ta sí o. Ìgbà wo lóye òjò ti forí balẹ̀ ní ìlú yìí débi pé èrè oko òun àárìkó ibi tá a fi rí ko. Ṣé òjò ni? Òjò ni kì í sójú ẹsẹ̀ ni. Ìṣẹ̀ṣẹ̀ la fi ń dègbàdo ni. Alẹ́sẹ̀ ni ẹsẹ̀ pọ̀ gan-an. Ìwọ ní ẹsẹ̀ ni kí ni ẹsẹ̀ ọ̀hún sọ fún wa ká. Kò lè rí nǹkan kan wí bí ó ṣe máa tẹnu mẹ́sẹ̀ ẹsẹ̀. Alẹ́sẹ̀ ni. Ó dà tó o bá rí nǹkan sọ ẹ gbàgbé pẹ̀ àti gbọ́. So orí bẹ́ẹ̀ méjèèjì ṣe wá tẹ wá bá mi lé lónìí èmi náà ó ti wù mí kémi náà rí ẹ̀yin méjèèjì ọ̀rọ̀ kan gbé mi náà nìyẹn tí mo fẹ́ sọ. Jẹ́ àgbọ̀.
ọ̀rọ̀ sì ń gbé mi kò ju ọ̀rọ̀ ọmọbìnrin kan tí mo rí nínú àbá àṣàlẹ̀ lọ. bó ló ṣe rí. ó pupa ọmọ ńlá tó bí omi àmù ó wá rí rúùmù rúùmù. mọ́dàrẹ́ láàmú ọmọ bàbá wa ajílàrán ni. ajílàrán kan náà. bàbá ajílàrán kan náà. ọmọ wọn ni. ṣé òun kò dàgbà sínú àbáyé ni. kí ló burúkú rẹ̀ fún. kò tiẹ̀ dúró bá mi sọ̀rọ̀ gan. àdùfẹ́. àdùfẹ́ ni. àwọn àdùfẹ́ ni. ṣé kèé ṣe pé wọ́n náà. èmi ìjẹ́rù kan báwọn. ṣé èsì nǹkan gidi ló fi ní ìjẹ́rù. èmi ìjẹ́ ni. ọ̀dà ó wù mí ihun tí mo wá fẹ́fẹ́ yìí méjèèjì ni pé kẹ́ ẹ bá mi fọ́ sowọ́kọ̀ báyìí tí ń fi rí àdùfẹ́ ọmọ bàbá wa ajílàrán tí ń fi rí gbé wọnú ilé. sọ́wọ́ ẹgbẹ́ tàbí fẹ́ ni nǹkan kékeré inú rọrùn jù láyé. tó bá ti ní nǹkan kékeré mo gbà bẹ́ẹ̀ àmọ́ mo mọ̀ pé o ò lè sọ̀rọ̀ kí n má bà bẹ́ẹ̀. bí ó ṣe rí ọwọ́ wọn tí ó ṣẹlẹ̀ kó tó di pé yóò dijọ́ tí òun mọ̀ dáná báwa ń bí kọ́kọ́ já bẹ̀rẹ̀ ayẹyẹ báyìí èèyàn tó wà gbóúnjẹ yẹn. àti ìrí nǹkan kan ìwọ́jọ́ kọ́kọ́ wọlé mi wá kó mọ̀ ṣaya lọ́dẹ̀dẹ̀ mi. aládìo ó ti wọlé rẹ̀ pé fún ọ́nà ilé káwá ló ń bọ̀. Fọlákẹ́. Adùfẹ́ eléyìí máa yọ̀ mọ̀ sí o Adùfẹ́ tí mo ti ń wá kí láti jọ yìí ṣé ó sì. kó mọ̀ bá a sí olóò pàtàkì kan tó fẹ́ sọ fún ọ. ìyá mi ló rán mi iṣẹ́ o ó sì ti rẹ̀ mí gan bóyá ká sọ́jọ́ dọ́rọ̀. Kò sí wàhálà ojú bá yanjú kó mọ̀ mọ́ yẹ. Adùfẹ́ mi ọ̀wọ́n Adùfẹ́ mo ní ìfẹ́ rẹ̀ kò jẹ́ lóde tí ó bá ti etí bí àpòláàgì lásán lórí ìbàrí ìfẹ́ rẹ̀ ní ọkàn rẹ̀ kò sí fẹnu sọ mo ìfẹ́ bọ́ rẹ̀ lọ dàbí ọ̀sán tó rí gbajúmọ̀ tí ò lọ ní tẹ́yẹ láti wá fi mọ̀. èmi náà nífẹ̀ẹ́ rẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀ ṣùgbọ́n ti bàbá mi yìí náà ni. bíi ti bó o. bàbá mi Adùfẹ́ bí ó bá ṣe tì ilẹ̀ ní gbé ní tí ìwé bá ṣe tì n ò rí nǹkan rẹ̀ láyé tó lè ṣe pé mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan. mo ti gbọ́ nílò máa rò ń lé ó ní iṣẹ́ tí mo fẹ́ bá ìyá mi ṣe ń lé. torí ọ̀rọ̀ tẹ́mi máa sọ fún ọ tí èyí wò yá ṣiṣẹ́ iṣẹ́ ni kò ṣe àjàlè. ẹni àwa lọ́nà làákò àjàlè àmọ́ gbóná gàgà kí ló dé tó jẹ́ pé bí wọ́n téèyàn bá wà wọ́n délé báyìí èèyàn tiẹ̀ bá wọ̀. kò síjọ́ kan téèyàn ó nìran rẹ̀ báyìí ìfẹ́ rẹ̀ yóò nà má yọ̀ lọ́kàn ni kó wá béèrè èèyàn kò sí tiẹ̀. bí àdìo bá tiẹ̀ béèrè rẹ̀ ṣé wọn ò béèrè rẹ̀. àmọ́ ó ní ó tún ti lọ mú nǹkan ó tún ti lọ mú nǹkan. ó tójọ́ mẹ́ta àti pé ìdí òtí ẹ̀ tó jẹ́ kémi ó béèrè yẹn sórí tèmi ń bá kí tí ń bẹ lọ́kàn mi ní ìsìn ọ̀rọ̀ ó ṣe àdùfẹ́ ọ̀sàdùfẹ́ tí mò ń bá kí bí mo pé lọ́sàn dákun jáde ra bí bàbá rẹ̀ ọ̀rọ̀ ń sẹ́ ìyá rẹ̀ ọ̀rọ̀ ń sẹ́ bí wọn ọ̀rọ̀ ń sẹ́ yóò kún fẹ́ lo oko ó ti sú mi ìfẹ́ rẹ̀ sì ń bẹ lọ́kàn mi má lè parọ́ mo lè ṣe ra mi léṣe nítorí àdùfẹ́. sórí ọ̀rẹ́ mi jẹ́nsó sórí àdùfẹ́ ti ń pariwo kíun tó ń tẹ̀lé tó ń ranjú ìwọ̀n tí àdùfẹ́ ti sọ fún ọ pé ohun ọ̀wọ̀dọ̀ rẹ wọn nífẹ̀ẹ́ rẹ kí ló yẹ kó ṣe èmi tó ń wọ obìnrin mẹ́sàn-án mo nílé wàhálà pọ̀ ìgbà mo fẹ́ràn wọn tí wọn fẹ́ràn mi mo jí ẹ̀dà ló mọ̀ ń ta mo ń bá tèmi káàkiri. ọ̀rẹ́ wa ìfẹ́ rẹ̀ níbẹ̀ ní ọkàn tèmi o àdùfẹ́ tí wọn bá ṣe wá le tó bá wọn àdùfẹ́ tó jẹ́ pé èmi àti ẹ̀ àjọ wà lánàá ni tí mo ní oore ọ̀fẹ́ àti bá sọ̀rọ̀ tí ó sì gbà sí ọ lẹ́nu orí àdùfẹ́ wo ọba yẹn jó àdùfẹ́ èmi rẹ̀ wà báyìí ó ṣe wá le tó bá wọn ìṣọ̀ra wo ntọ́ wá sọ yìí dákun mo lọ lọ dẹ ọ̀dọ̀ yín mo ń lọ. ìṣọ̀ra ọ sọ pé orí àdùfẹ́ ọba àbádùfẹ́ sọ̀rọ̀ àdùfẹ́ ó sì gbọ́. owó ìyẹjú rẹ̀ inú mi wá dùn wo
n kò jáde pa tó ti rán yanjú rẹ̀ tẹ́lẹ̀ àdùfẹ́ á wà báyìí ọdún ọ̀dọ̀ wa ni ewu rẹ̀ lọ. ọ̀dọ̀ yìí kò sórí ìjà nínú inú mi kó dálẹ̀ iṣẹ́ tó lọ àti parí. èèyàn kan lé sọ níbi kèǹgbé ẹmu kọ́ máa pẹ́ kíní lọ́ọ́ fọkànbalẹ̀ ní. Akani. Akani. Kí ló rò? Bá mi. Ṣé wo èèyàn jà ni? Bá mi. Ẹgbẹ́ gùn mi. Ó gùn mi. Ṣé ńlẹ̀ yìí náà? Ńlẹ̀ yìí ni. Èmi àti Àlàbí ni o. A sì gbé ẹrù lọ sí ilé àwọn àdùfẹ́ o. Ǹjẹ́ kí n délé àwọn àdùfẹ́ o? Kí ìyá rẹ̀ mú àdùfẹ́ sí mi o. Kí n fojú kan aya mi o. Kó fi rí kíni? Aya rẹ̀. Bàbá ní ìlérí àdùfẹ́ o. Àdùfẹ́ ò sí nílé o. A sì ti gbẹrù lọ́wọ́ mi. Òun dágbó ṣe láì rápẹ́ náà. Ọ̀n fẹ́ bí ọjà wà tá a bí ọgbọ́n. Lọ́jọ́ ọ̀la bí ọ̀nà tó fi di pé wọ́n náà mọ̀ fẹ́ bí. Ìwọ́n mọ̀ fẹ́ yàwó lásìkò yìí. Kẹ́ẹ̀sì máa wo ẹrù wọn. Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ẹnu ẹ sọ̀hún. Dúró níbo ló ti rẹ́rù tó gbé relé àná. Iṣẹ́ wo ni bẹ lápá rẹ tó fẹ́ bí nǹkan tó jẹ́ àgbọ́. Èyí torí èyí ò lọ sí akálù lọ kárí bọ́nú nílé àyè. Èṣù mọ̀ ń sínú mú rẹ̀ o. Abirá bá bí ọbí ṣe ń ṣe ọ lọ. Òpònú ayé lọ́dà jẹ́ tún kúrò kó lé obìnrin kan kí. Abẹ́rẹ́ wa gbà nírú ẹ̀wọ̀n yìí. Ńgbà táwa ń bẹ nírú ọmọ ìṣẹ́ lọ́dà. lọ́kọ àfẹ́sọ́nà. Ó sì kù díẹ̀ fún ọ torí o ò tí ì tò lọ́kọ. Bí ó ṣe wá rí un ìmọ̀ràn ni ẹ máa gbára yín o. Ìyá mi ìmọ̀ràn náà ni. Kò gbọ́dọ̀ sí ọ lásọgbó tó sì mọ̀ pé bàbá rẹ kò gbọ́dọ̀ gbọ́ àmọ́ baálé mi ni wọ́n mọ̀ bí wọ́n ṣe sọ fún un. Adúfẹ́ wọ́n jẹ́ òsì ọ lásọgbó tọ́pẹ́ bá ti lè síyàn lásọgbó ó ti parí o. Sọ gbọ́ mi báyìí dákun ọkọ mi o. Sọ ọmọ pé páàdì ọ̀gẹ̀dẹ̀ kan tá a ti jálẹ̀ láti jẹta o ò ráyè lọ lánàá ọwọ́ àtètè sáré lọ ní ìsìn kọ́ lọ kó páàdì ọ̀gẹ̀dẹ̀ wọn ò gbọ́dọ̀ pẹ́ o. Bàbá rẹ̀ ò gbọ́dọ̀ ṣáájú rẹ̀ wọlé bí yóò ọ̀dọ̀ ọkọ mi. Ó sọ pé àyẹ̀rọ lọ bí rẹ̀ ó fẹ́ lọ ká tó ìyá tó fi ayé wọlé. Àṣàkẹ́ Àyìndé oníṣẹ́ rẹ̀ ṣe jẹ́nìs náà ni mò ń sáré bọ̀. Ṣé ó ṣe ọ̀rẹ́ mi? Ìyá mi sáré rán mi iṣẹ́ lọ sí ibi igun kòkó. Ìnípẹ́dé ẹwọ yẹ̀ òkè máa sọ̀rọ̀ ìnípẹ́dé ní. Ọ̀rẹ́ mi mọ̀ pẹ́ o. Àṣàkẹ́ mọ̀ pẹ́ o. Àṣàkẹ́ mọ̀ pẹ́ o. Àṣàkẹ́ mọ̀ pẹ́ o. N ó rí i pé mo pọ́ láyò ọmọ yẹn lẹ́kọ̀ọ́lẹ́kọ̀ wọ́n pa láyò ó dè léwò mọ́ rí oúnjẹ wa máa fún lẹ́kọ̀ọ́ ni. Mo jẹ́rìí rẹ̀. Ìsọ̀lá gbogbo tí a ń ṣe bàbá yìí mi ọ̀rọ̀ àdùfẹ́ mi lọ́ba mi o àdùfẹ́ kan náà àdùfẹ́ ayá mi ẹ lọ́ba mi o mọ́ ọmọ pé mi tó náà bá wà ní ìsìn mo jẹ́rìí ẹ̀ ìfẹ́ mi yóò ṣe gbé láyà rè torí ẹ̀ bọ́yá lọ́jọ́ tèmi náà máa rántí rẹ̀ báyìí. Ń bẹ lọ́kàn tèmi o. Àmọ́ ta ni ń lékè báyìí? Èmi ni ẹni wà lékè. Àdùfẹ́ mi. tí ẹ dúró náà Ajani. mò ń dáhùn. Ajani. mò ń dán ọ lóhùn. kí àdùfẹ́ kí ló ti ń gbó kọ obìnrin tẹ́jọ́ tira yín kí. aya mi. Ó tó òṣùpá mélòó tẹ́jọ́ tira yín kí. Yóò tó òṣùpá mẹ́sàn-án àbí mẹ́wàá ń pé mẹ́wàá lọ. Ajani o pè mẹ́wàá èpè mẹ́wàá. èpè mọ́kànlá èpè méjìlá
kí lọ fẹ́ lómi yẹn. gbẹgbẹ méjìlá ọgbọ́n mi náà ǹjẹ́ o ti mú sùdésàlẹ̀ kòkò o ti débi ọba. etí ò tí ì jẹ́ kí n bí tó ọ̀sọ́ dé ọ̀rẹ́ mi ó ti yé mi èmi ní ká jẹ́ ó di alẹ́ ọjọ́ tó bá wọlé mi kódà ẹlẹ́jà yan ni. ẹja ni wọ́n dàgbò. ó ń bẹ ẹlẹ́jà yan ni nítorí yóò jẹ nítorí yóò jẹ ṣúkẹ́ṣúkẹ́ yẹn lẹ́nu kó ń jẹ bí ẹni jẹ iṣu. ẹ fàjà nílẹ̀ o. Àjàní ń bò ó ní ní tíyàn bá sì sí pamọ́ òní níyì mọ ìjà ayé rẹ lọ. èmi á mọ̀ pé ẹ̀yin ọ̀rẹ́ mi ìwà ẹ̀dì ayò tẹ́ ní kí n wá mọ̀ pé ti ṣe ìpàdé mi n ò mọ̀ pé jókòó ọ̀tẹ̀ èmi á mọ̀ pé ńlẹ̀ jókòó. Àjàní olùkọ́ lọ yín Àjàní. àmọ́ o aya mi yóò ṣe ń jẹ tí gbogbo yín tẹ́ ẹ jẹ. Àjàní abẹ́lẹ́jà yan jẹ́ ọmọ nǹkan kan. Sórí ìwọ ọmọ yẹn lẹ́kọ̀ọ́ ìṣọ́rẹ́ lórí ọ̀dà. olólùfẹ́ mi lójú ẹkùn ọgbẹ́ takuntakun bàbá káwọn aṣọ rẹ̀ ní ìsìn bàbá ti dé òní kíá gbogbo ẹ̀ líle ọkọ mi àti ṣé dáadáa ni lọ́sẹ̀lẹ̀ ẹ ojú rẹ̀ kún rọ́rọ́ bó ṣe ń bá mi kí ló ṣẹlẹ̀. kò sí kankan ìyá mi. kò sí nǹkan kan lọ́wọ́ àṣẹlẹ̀. ìyá mi mo fẹ́ bá yín sọ̀rọ̀ pàtàkì. ọ̀yà já wọlé já wọlé. ìyá mi tàbó já wọlé ká. ẹja sọ́ǹtà. ká sọ́ǹtà ọ̀wá ká sọ́ǹ dání kó dání ẹjọ́ kò ká sọ́ sọ bá rẹ̀ náà mo ní kí n sáré ká ọgbà mo ti ṣe kéènì ọ̀wá sọ̀rọ̀ àbí ọ̀wá sọ̀rọ̀ kẹ́ni. mo gbé ọmọ ibà tèmi jẹ́ pòó ó ti lóyún. mo gbé ọ̀dà ẹni bí baálé mi bá dé ṣé bóbìnrin ni mí ìmọ̀ bí ń ṣe ṣàlàyé fún. ọ̀dà tá a wá lò lóyún fún ẹni tí mo mọ̀ ni so ti wá mọ̀ pé o ti lóyún fún. ìyá mi tí ì sọ fún un. o tí ì sọ fún un níbo lọ wá fẹ́ sọ fún un. ọ sọ fún mi lọ́jọ́ àdùfẹ́ àdùfẹ́ ò sì pa mí ayé tí mo sì kìlọ̀ fún ọ títí wo gbàsọ yìí kó n sọ nílé kásọ̀ sọ nílé kásọ̀ sọ nílé àbí ọbẹ̀ kí ìlú ọba ni àbí kí ló dé ọmọ yìí sì bà tèmi jẹ́ iná lójú ẹkùn yé mo gbé. Ayin, bó lọ́mọ yìí tiẹ̀ wá wá. Adùfẹ́ o! Adùfẹ́! ìyá mi wọ̀ dáhùn. Wá gbé apẹ̀rẹ̀ kó ètè wá bá ń lo oko òsàlẹ̀. Wọ́n ti yí ọ, kó rí iṣu tí ń bẹ ń bẹ̀ kó o bá ń kó wá ní ìsìn kíákíá ọ̀lẹ́ ní ọ́. ìyá mi ẹjọ́ jọjọ́ rọ̀. Kí n di ó di ọjọ́ rọ̀ kí n tó ránṣẹ́. Àfihàn wọlé lọ́kọ́ wọn máa ń gbá pẹ̀rẹ̀ wo jẹ́. Bí ọjọ́ ọjọ́rọ̀ kí n tó lè ránṣẹ́. Ó rí sùn ọ̀ níbi oko ìsàlẹ̀ ọlọ́ba ń kó wá. Tètè lọ wò ó ìtọ́ mo túlẹ̀ ó ti rí báwọn tọ́bẹ̀ lè gbẹ kó tó dé. Ó rí tí wọ́n fojú ẹ rí. Àfihàn. Àyìndé Àyìndé níbo lọmọ èyí bá lọ báyìí Àyìndé inú ilé ìlú wà ló ń kà ń lò
kò ń rẹjú lóòsì gbọ́ bí mo ṣe ń pariwo rẹ tó ọ̀dà kò sí tó ṣe ilé ń bẹ̀ wọlé báyìí kọ́ ọ má dà. ó lọ aláwọ̀ àti bàbá àkànmú ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà kan wà ń bẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ igi ràbàtà kan báyìí kọ́ wa lọ rè bá ń gé wa tó ti gbọ́. ìyá mi ẹjọ́ dọjọ́rọ̀ òun inú. ọjọ́rọ̀ kẹ́. lọ́mọ sàsìkò tí wọ́n ránṣẹ́ fún mi. wálé lọ́kọ́ lọ́ bá mú kókó kó lọ́ má dà kó lọ ṣe tí mo ní ọrùn ṣe wá kíá. ó ń ranù tó bá ṣe lé tó bá ṣe pé yóò rìn lọ ni yóò lè rìn lọ ó rè pé. àdùbẹ̀ tó ò rí ani àdùbẹ̀ mi mọ̀ ní sùúrù àwọn olùkọ́ ti ń dúró díẹ̀ díẹ̀ èmi fẹsẹ̀ kọ́ ìtàkùn olùkọ́ ni o ti yọ àdùbẹ̀ àti ọ̀dù o. aya mi yóò dà fún ọ. mo ní sùúrù mo bá ti bọ̀ fún òun ní gbọ́ ní sùúrù ní sùúrù. mo ní òní sùúrù. Akànnì bọ́ jùlọ àti aya mi sáré. Ayinde mo dún ní àná. ẹ̀yin ó ní òtó wo ni àbí èèyàn ní òtó wo yàn irú ele. èmi náà ń gbọ́ ọmọ láńdùn ṣé bó ṣe rí láńdùn ìkan tó dúró ní sani sùúrù ní àbí ọmọ ní sùúrù. bọ́lá ìyá mi bọ́lá fi àṣẹ wà. má bínú Àyìndé ìwọ náà mọ bí lè ṣe ọ̀rọ̀ yà ní ìlú náà. Àyìndé wọ́n máa níròyìn ayọ̀ tí mo fẹ́ sọ fún ọ. Àkànní ọ̀rẹ́ mi. Ayinde bọ́lá ẹ̀. wọn mọ̀ má dàda ní èmi ṣé bá a má dàda ní ni irú ele. wọ́n máa ti fẹ́ ra ọkọ. ó ṣe kí ni. Olódùmarè ó ṣe o mo dúpẹ́ o gbọ́n tó sọ ní ọ̀rẹ́ mi. Àyìndé ọ̀rẹ́ mi. Bàbá tún búlù. Èmi ń nà. Bàbá tí ń bọ̀ lọ́dọ̀. Èmi ń nà. Iṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan ìpẹ́sẹ̀. Ọlọ́run ṣe Olódùmarè. ọ̀rọ̀ bàbá mi yìí náà ni ṣùgbọ́n mo ti sọ fún ìyá rẹ̀ wọ́n ti ní àwọn bàbá mi sọ fún bàbá mi. Kò sí wàhálà tèmi náà bá délé ń bùn ìyá mi gbọ́. ẹ lẹ́kùn lé o. baálé mi. àwo fẹ́ máa bọ̀ ọmọ dídé o. ṣé dáadáa lẹ dé. a dúpẹ́. ẹ káàbọ̀ ẹ kúrin. ọ̀ká ni dákun inú mi fúyẹ́. mo ti ẹ̀sìn abáyín dáná lẹ̀. ọ̀ká ni. Ó ní bí ẹ lọ sọ́jà. Ẹ kúrin. Ẹ má bínú. Mo ti jẹ bá lè mi bó ní bí ẹ lọ. Ẹ kúrin. Jẹun tán mi náà lọ́rọ̀ bá ọ sọ. Ìròyìn ayọ̀ tiẹ̀ ni ọ̀rọ̀ tí mo mú wá bá yín. Ayọ̀ lèmi náà fẹ́ ròyìn rẹ̀ fún ọ. Ṣé tiẹ̀ wá di méjì kí ni ó bí nínú ìròyìn ayọ̀ ni? Kí ni di méjì lẹ́ẹ̀dẹ̀ rẹ̀? Wọ́n kówó ilé sí wọ́n kówó ẹbí fún ọ̀pá náà. Ṣé tiẹ̀ sì ṣèyàn? Ọ̀rọ̀ ọmọ yín Àdùfẹ́ ni. Kí ló ṣe? Nǹkan ayọ̀ náà ni ó fẹ́ràn ọkùnrin. Yóò tó bí ilé ìlú. Ilé ìlú bó bá lé mi. Ipò ló fẹ́ rà. Ẹ̀yin ọmọ pé èèyàn fẹ́ràn wà ló lóyún. Níbo ló ti lóyún àlùjánu ló lóyún fún ni àbí wọn? Kò é ṣe àlùjánu. Ebi Akínọlá ọmọ ọ̀rẹ́ yín Akínọlá náà nítòsí ilé náà. Abẹ́ ti sunú. Abẹ́ ẹlòògùn jẹ̀dí ẹ wá yí àgbẹ̀ ẹ̀jẹ̀. Ó wá sá sí lọ́pọ̀lọ́. Ṣé wọ́n mọ̀ ń wò yìí? Èmi náà. Ìwọ́kọ́. Alẹ́ mi ni. Bá ní ìwọ́kọ́ wọ́n gbáwọ̀ rẹ̀ wò wá bá mi ni wọ́n gbáwọ̀ rẹ̀ wò wá bá mi ni ìwọ́kọ́. Ìwọ́ wá yìí. Ọmọ wo ló lóyún? Ẹ má sọ níbi mi. Ẹ kó sì kú ọmọdé mi. Kí n tó ṣe oúnjẹ iwájú mi kí n tó sì di ọlójú ọjọ́ gbé kú òkú ta wàràwàrà kú iwájú mi. Ẹ dákun bá lè mi. Ẹ jọ ṣòfò papọ̀. Ẹ dákun bá lè mi. Lórí ibú làwọn ará bí. Kò mọ́lẹ̀ ẹjọ́ òótọ́ ni tí ń sọ.
Àwọn òde bàbá. Kí ló ṣẹlẹ̀ gan-an? Orí agbo láwọn àgbà. Àwọn ọ̀làwọ̀. Lọ́ta gan-an dì o. Ọ̀nà tí lọ́ti kò gbọ́dọ̀ wọlé sáàrin ìlú. Àwọn fẹ́ sófò dáná. Ẹ̀ǹdẹ́ nìyí o. Ajílàrán. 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 Ọ̀rọ̀ mà gbẹnu tán. Wọ́n mà lọ́wọ́ nù gbogbo tó ṣẹlẹ̀ yìí tó ń bá mi bínú yìí. Ìwọ mò ń bá wí. Ṣé ò ń bínú sí mi ní báyìí Ajílàrán? Ajílàrán ń wò tó ọ̀ṣẹ̀ ń wò lè ṣe ọ́. Ò ń gbọ́ mi báyìí. Ajílàrán. Dákun, má fi tiẹ̀ dá mi lọ́wọ́ dúró. Má fi tiẹ̀ dín lọ́wọ́. Kí ló wá ṣe láàrin ìṣọ́fẹ́ wá dẹ̀ gbálẹ̀ ní? Ajílàrán èmi ni. Èmi mọ̀ ni. Wọ́jọ́ èmi rẹ ti jọ ń bọ̀ má jẹ́ àwọn ọmọ yìí ó tú wa ká. Tó o bá pẹ́ kó tó kúrò láàrin wọ́n fi nǹkan kan o. Ajílàrán bọ́ bá pa mi ó pè mí. Má tẹ̀lé mi mọ́. Ọ̀dà dúró náà. Ohun tó ṣẹlẹ̀ yìí ọ̀lọ́wọ́ mi nù. Lóòótọ́ mò ń rí páwọn ọmọ ìjọ rìn. Àmọ́ bí ọ̀rẹ́ tèmi rẹ̀ jọ ṣe mo ṣe báwọn náà ń ṣe. Ṣé mo alẹ́ mọ̀ pé wọ́n fẹ́ra wọn kí n mọ́ fọ̀? Ẹ ṣeun. Inú mi dùn. Ara mi sì yà gágágá ìdí náà tí mo fi ní kí n wá dúpẹ́ lọ yé o. Ẹ jẹ́ òye ọ̀lẹ́nu Ajílàrán. Lóòrọ̀ yìí ńgbà tí mi ń bọ̀ ni mo ya ọ̀dọ̀ rẹ̀. Wọ́n á ní mo fẹ́ dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi o ló wá ní èmi o. Àjọ̀dọ̀ òun ni o. Ṣé ò sí ó ní látijọ́ tí mo ti wá jíṣẹ́ rẹ fóun? Òun ètí ìrí ọdúpẹ́ lọ́wọ́ ẹ̀ mọ́. Kò tún pẹ́ a tún dúpẹ́ sí ọ ní rárá o. Àfi dandan kóun ó dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n náà ti ṣe fún mi tí o ṣe fẹ́ mọ́. Àbí? Bàbá sọ̀rọ̀ fún mi ká forí sàn lọ́tọ̀. Bẹ́ẹ̀ni. Ká má dẹ́ ìdíwọ́ lọ́pọ̀ tó dáná ká Mo wí bẹ́ẹ̀ náà. Ìbá ṣe pé bọ́lọ̀ ti tó. Ẹni mọ̀ yí ọmọ yìí ni. N ti ń bẹ lọ́wọ́ èmi rẹ̀ gan ó ju gbogbo tá a wá wádọ̀ rẹ̀ ń lọ. Àbáwá ṣe sábà kí ni sábà kí làwọn jẹ́. Ẹ̀yìn láfikún. Ẹ dákun wọn ní kókókó làárọ̀ fún àdítí o. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo bá sọ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Wípé tó bá ti pé ọmọ owó ọdún. Tó bá fẹ́ yan kan. Ẹ má jẹ́ ọyẹ fúnra ara rẹ o. Ẹ̀yin fúnra lára yín ni kẹ́ ẹ̀yin yan ọkọ fún. Ọkùnrin tó bá wù yín ni kẹ́ ẹ fi lé lọ́wọ́. Ẹ má jẹ́ ọyẹ fúnra ara rẹ o. Tó bá dẹ̀ wò yọ lẹ́yìn o. Yọ lẹ́yìn o. Ǹjẹ́ o rántí ọ̀rọ̀ yìí rárá? Mo rántí. Ṣé o mọ̀ pé wọ́n bíbẹ̀ fún wa ńgbà tá a ṣe bímọ? Èmi ti gbàgbé. Ṣé irú ọ̀rọ̀ báwọn wá ṣe é gbàgbé? Àmọ́ bẹ́ẹ̀ tí wàá sọ yìí bóun bá gbàgbé wọn ràn létí. Ẹ wò ọwọ́ àlàáfíà yín báyìí ní kẹ́yìn má. Ẹ má fi jẹ́ wọn. Yóò dín dín ọ̀rọ̀ kí ọ̀gbọ́dọ̀ sọ. Ilé-ìgbà ò sì jẹ́ ká jèrè wọn. Àṣẹ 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 ṣé ọkàn rẹ sì balẹ̀ báyìí tó dúpẹ́. Kí ló dé? Ó ti tún ká lára rẹ̀. Àwa sì lọ́rọ̀ tá a sọ. Gbọ́ màmá lọ ń tiẹ̀ ní. Àwọn onímọ̀sọ̀kọ̀sọ̀ méjì làwọn àyẹ̀rọ̀ báyìí. Dájúdájú ọ̀dájú ni ọ́. Ọ̀dájú ni ọ́. Ọ̀dájú ni ọ́. Òbúrò wọn mọ̀ pọ̀ ọtọ́ mi ni. Èmi náà wọ́n sì jẹ́ kó mọ̀ pọ̀ ọtọ́ yàn. Má délé mi mọ́ o. Má tẹ̀lé mi mọ́ o. Bàbá délé mi abẹ́rẹ́ ògùn ọ. Ó yẹ kó o lè gbà mí. Má ní má lọ kó òun lé mi sẹ́. Àbùkù mọ̀ kàn mí o. Ìwọ ọmọ ìwo tó ń fojú mi rí. Akínọlá wo tó ń fi ojú mi rí. Wọ́n tó fi ojú mi rí. Ajílàrán mo bá sì wò gbà tẹ́mi rẹ̀ ti jọ ń bọ̀. Ilẹ̀ ohun ọ̀run ti ṣe ọjọ́ pẹ́. Ó jẹ́ kú lọ bá wà ìwọ náà tó tẹ ìwúrẹ́ lọ́lé.